ba mori olorun ko dupe ko dupe ko tun opeda nitori pe ore olorun o kanka o fakoyo ore olorun ale ni to ba mori olorun o je ko ma fojojumo dupe ni nitori pe kini ko star ba wo tun ta ba wo si ore tolorun se fun wa o koja be o po lapoju e je ka ma dupe fun olorun ni gbogbo igba ipo kipo ta ba wa bi ta ba wa n ta ba nse n tolorun ba se fun wa e je ka ma dupe aje ni fuja taiwo pompolo mo tun ti debi mo se ma de gege bi ise mi lojo saturday laaro bayi je ka ma bara wa soro ara oto leto eto n tesi waju Ewo ta ba ni ka ma gborin lo a ni ko lori eto boro e ka sare bossa gba mi eto e ka bossa gba mi eto ka bere ni perewu abala meji pere ni eto yi gege bi gbugba fun anfani awon ti won ese n darapo mo wa abala meji pere ni abala akoko ohun labala mo yoruba tata ta ti man bere bere lowo ara wa ta ti man bara wa so en to ba gba ibere atete so fun wa pe nkan bayi ni nkan beko eni ti o ba wa gba ohun la man pe ni omo yoruba tata abala keji la ti man bara wa jiroro be ni ko se eni to gbon ton ko se eni to mo ton gbogbo wa a ma so fun ra wa en ti o ba ye ni e so fun mi en ti o ba ye yin na ni won ba omode temi emi na so a jo ma gba fun ra wa ko se anybody nobody is an island of knowledge ko se eni to mo gbogbo nkan ton a jo ma gba fun ra wa ni a je nja taiwo mo nbo mi o ti de labala omo yoruba tata ki la fe be lo wa awon yoruba ma soro kan wọ́n ní ìgbẹ̀yìn ló ń yé kíní kan ìgbẹ̀yìn ló ń yé ẹ má jẹ́ ń sọ ẹni tó bá mọ̀ kó fi ìdáhùn ránṣẹ́ sí wa àwọn yorùbá máa sọ pé ìgbẹ̀yìn òun ló ń yé kíní kan wà kíní kan náà máa ń pè ìgbẹ̀yìn ló ń yé mo ti sọ mi ìfẹ́ sọ ọ́ délẹ̀ ni ẹ bá wa parí ẹ̀ ìgbẹ̀yìn ló ń yé ẹjọ́ bá wa parí ọ̀rọ̀ yorùbá yìí ẹni tó bá mọ̀ kó sáré fi ìdáhùn ránṣẹ́ sí wa ara ọ̀tọ̀ lẹ́tọ̀ ẹyin ọmọdé agidi o dáhùn kankan ẹgbọn tí o rí ẹyin ọmọdé. bẹ́ẹ̀ni ẹ kí àwọn ọmọdé kún ọgbọ́n ohun tí òbí ń sọ a ti bèrè lọ́wọ́ wa pé wọ́n ní ìgbẹ̀yìn ló ń yé kíníkan wà lẹ́yìn ẹ̀ òun náà fi ní yorùbá fi parí ọ̀rọ̀ yẹn ìgbẹ̀yìn òun ló ń yé òun ló máa mú wa bọ́ sábàlà jíròrò tí a máa fi ń bara wa nímọ̀ràn tí a máa ti ń bara wa sọ̀rọ̀ ìgbẹ̀yìn ẹni tó bá mọ ìparí ẹ̀ ìgbẹ̀yìn ló ń yé ẹjọ́ bá mi fi ìdáhùn ránṣẹ́ ẹni tó bá mọ ìparí ọ̀rọ̀ yorùbá yìí ìgbẹ̀yìn òun ló ń yé kíníkan wà lẹ́yìn ẹ̀ tó fi parí ẹ̀ ẹni tó bá mọ̀ kó sáré fi ìdáhùn ránṣẹ́ sí wa ẹ ká máa tẹ̀síwájú ní agbami ètò ẹ jẹ́ ká bọ́ sí abala tí a ti máa ń gbara wa nímọ̀ràn tá a ti máa ń bára wa sọ̀rọ̀ tá a ti máa ń sọ fúnra wa ní tí ò bá yíra wa tá a ti máa jọ ń fi yíra wa kí láwa fẹ́ máa bára wa sọ̀rọ̀ lé lórí lónìí òun ni idleness. Idleness lolóyìnbó ń pè é àwọn yorùbá ní ọwọ́ tí ó bá dilẹ̀ òun lè ṣu máa ń yálò ọwọ́ tí ó bá dilẹ̀ òun lè ṣu máa ń yálò ẹ ká sáré bọ́ sókè lọ́hùn mò ń bọ̀. Ọ̀rẹ́ kan fẹ́ bá fẹ́ nígbà èrè yín lọ́la tẹ bá fẹ́ nígbà ò èrè yín lọ́la tẹ bá fẹ́ nígbà èrè yín lọ́la ọmọ tó bá ṣe òun òbí ẹ bá sọ bó lòun fẹ́ gun mọ́tò òbí má ṣe fún un ó fẹ́ gun mọ́.
to obi ma se fun akaga bo bere lu oyinbo obi ma ran e bo ba bere lu oyinbo obi ma ran e iru amo be ohun lo ye kan je amo bi taju folade ola o pe mo be lohun sati ohun ni ko fun wa mo be lohun sati ohun ni ko fun wa omo to di loya abi to da dejo abi si benjinia ni le se nla to sin gba naira abi to ka dola ani to gba naira o eyi to ka dola o ki se obi na le lori lo ma no pada bo ba do lo ki wa lo ninu ise owo lo ja ku po ninu ise owo be olohun a se awon omo wa lomo alalbarika a se awon omo wa lomo to je pe o se mu yangan lawujo awon eto teni awon omode awon osoro olomoge awon okunrin to dangaja ohun ni eto teni ma ba, la ma bawe a ti bere bere laaro yi ani oni ti ba mo e bi le nkan na o ati bere bere yen laaro yi ati bere lowo ara wa nipe igbeyin ohun lo ma nye opon kini kan pari e leyin en to ba mo ku fi idahun ranse ati wa so pe ki la fe ma bara wa so lori eto leni ohun ni wipe an idle mind is a devil's workshop nipe te o ba ni to nse eso a ma yalo won ni owo to ba dile ohun le su ma yalo ohun la fe bara wa so leni wipe ko si be yan se le de to ojokunrin ni abo ojobirin eyan gbodo ni to ba nse te ba wa yi ka wa te ba wa dugbo wa boya bi kibi te ba ngbe ko si bi ti se o si ko si bi ti o wa everywhere ni awon kini yi ma nwa to ye pe te ba di laaro sa ba okunrin kan won wa kora won jo won a ma soro won ni lo bi se won ni lo lewe won sa wa loju kan wa ma wiwo to woro won ni faaro won sise yoruba de bo won ni ka fi egungun wa sise ngba to si le tori pe agba ma to de ta ma reru ta ni le gbe awon yoruba won ti ri gbogbo etan tori awon yoruba opolopo fun won oye ile aye oye won yekeyeke ohun lo se so fun wa wi pe e je ki a sise ni majesin ka sise ngba te egungun wa si le koma lo ti pe gba ta ba wa dagba te gogo oni gbe la ma sare because oni to mode o ba ku agba lo ma nda itori e la se gbodo mu kokon se laaro ojo aye wa bo je we la fe ka ni bo je ise la fe ko ni awon kan ti e tin ko ise ke o fe di afa lola be ni o da be tori pe kin eyan kan sa lo ma wa nwaju to ma je bi le momu fun wa to ma kirun fun wa awon yen ti won ti lo nko kewu won ti mu nkan se ni awon kan na wa n seminary to nko bo se ma di pastor to ma di woli nla woli olorun awon yen na wa n seminary o da be nitori pe kini eyan kan sa lo ma je oludari ile ijosun eyan kan de lo ma to wa sona nu emi itori e ni a gbodo make sure pe a mu nkan kan se bo je se la fe ko ni bo je iwe la fe ka ni abi nkan ti nkan ta ba fe se a gbodo tete bere ni bere pepe aye wa tori ko ma lo di pe agba de tori ko si nte yo ba ti ku kekere agba ma n bere lowo yan ti o wa ni si pe yan kan ma li e pe e o ya lo sise o ya gbodo lo se nkan o gbodo lo ko ni si yen mo fun ara yan le ma wo pe ah mo ma gbodo wa nkan se ojo ma ti lo ko ma lo pe ohun ni awon yoruba se bo ton wi pe igbeyin ohun lo nye oloku ada igbeyin ohun lo nye oloku ada gba ti mo re ni to dahun ibere ti mo bere yi ohun lo ye ki n so fun wa wi pe igbeyin ohun lo ma nye oloku ada kini yo ba ri ton fi so be ti awon agbe ti won ba lo soko won a mu oko won a mu ada won a mu dani won a lawon lo soko won a lo sise oko won ma n po ti won ma jo n lo lodun na olohun ti won ba wa n lo ti won ba wa de oko onikaluku lo ni oko titi e to ma sise le lori so wa di igba to ba di irole ti onikaluku ba n lo le ni en to ada e ti ku lo ma ri pe ada to ma mu wa soko yi ma ti ku ohun lawon yoruba fi n so pe igbeyin ohun lo ma n yoloko ada kọlọrun ma je ko pe
ko to je wa k'olorun ma je ko pe ko to je wa awon omode isin ni mo fe ba soro awon loro mi ba wi loni nito pe pupo nu won tori bi ilu se ta tori bi Nigeria se ri yawu yawu ti gbode kan wilemi bet naija ko je kawon omo wa sise ko je kawon omo wa mo pe awon gbodo ni se lowo awon gbodo kawe awon gbodo kose owo ti o de jen to jen ti o boju mu tori ojo ola tori bi ki la fe dan ola ngba tawon baba wa wa lewe gbogbo awon ru nkan bayin na wa gbogbo awon igba yen pool lo ma npe nigba tawon baba ti wa pool lo ma lawon lo ta pool melo nu awon baba wa to fi pool ohun ro mo school melo nu awon baba wa lo fi pool ohun na se nkan to se toka si tori pe kini igba ma wa to ma tu gba in ta se yen lowo wa igba ma tu wa to ma tu gba in ta se yen lowo wa ki la wa fe fe yin le fun ta ba dagba ki la fe la se itori idi eyi lo se je ka muse wa lokukuru laaro ojo wa lose to koja mo soro nipa cellular mi o salaye yekeyeke ko yawo eyan awon eyan wa npe mi leyin eto won bi mi be cellular ti mo menu ba yen kini papa awon omode to ye pe won ogbon juba ngba ta wa dagba bo ta si kere awon egbon wa won ri awon to je bi sawawu wa won ri won mora igba yen ko ti si phone ko ti si network ko ti si mtn ko ti si zen ko si glo ko si nkankan to ye pe to wa fe lo bayan soro kan o ma fe se ni lo be ni lodun na lohun awon eyan wa to de wa n lo yinbo won ma nfe ba wa soro ohun ni won se dabi ogbon lo gbe cellular wole ngba ti won gbe cellular yen wole o de wa illegal won ma fogbon e to ba fe bayan e soro n lo yinbo a lo ba won won sare pe eni yen onji lo ngba yen ni owo nla de ni won fi nse tori eyan to wa n lo yinbo o fe gbohun ara ile awon to de wa nle na won fe gbohun ara ile oyinbo won ma gbohun nla lowo won awon to se business yen ni odun na lo won ri owo gidi bo business ohun na wa da le ni business ohun na wa da le ni o ti lo be na ni ta nse lowo lowo ina se ma bagba lo ti ni ntun ma wa awon to se business ohun na won rowo na lodun na lohun amo se mo se won ni asekun lowo ise teyan ba nse ti o sekun ti o rowo na ti o ri nkankan lo ba tan bawo na se fe se ona ohun na fe gbigba ohun lo se je kiyan ni ise lowo bo je we lo fe ka ni bo je se lo fe ko ni eyan gbodo mu nkankan se eyan gbodo mu nkankan se gege bi omo to fe kojo la ohun da ohun ni mo se ni pe ki pinu pe leni o idleness ni mo fe treat e je ka bara wa so to oro eyin obi e pe omo yin e je ka salaye ko ye won yeke yeke ni pe won gbodo make sure pe won ko ise owo abi ku won kawe abi ku won wa nkan se to je pe to ba di leyin wa ola awon na le ri nkan fowo so ya pe eyin ti mo fe gbele aye mi se ni koro won ma ba wa di igbeyin lo yo loku ada mo bo e je ka ma beto lo to si tesi waju gẹ́gẹ́ bí mo ṣe ń bá ètò lọ tí mo ń ṣàlàyé fún wa wípé ìgbẹ̀yìn òun ló ń yá olóòkú àdá ìgbẹ̀yìn ló ń yá olóòkú àdá torí ẹ̀ la ṣe gbọ́dọ̀ mọ́ ọlọ́run má jẹ́ kó pẹ́ kó tó yé wa torí ẹ̀ la ṣe gbọ́dọ̀ make sure pé a wá àwọn kan tá à ń ṣe tó bá yẹ pé ìwé náà la fẹ́ ka ẹ jẹ́ ká kà kó yé kàkà ká dángájáde ẹ̀ tó bá yẹ pé iṣẹ́ náà la fẹ́ kọ ẹ jẹ́ ká ṣe ká kọ kí iṣẹ́ gan náà mọ̀ pé a mọ̀ ohun tí ò ní tá a tán ní fi rọwọ́ fọwọ́ rọ wá sẹ́yìn tí wọ́n ní tí wà pé báwo ti ẹ̀ ṣe jẹ́ tó bá rí pé ẹni yìí ògbóǹtarì gidi nínú iṣẹ́ tó kọ́ kò sẹ́ni tí ò ní máa ṣàwárí fún torí ẹ̀ la ṣe gbọ́dọ̀ make sure pé a kọ́ṣẹ́ ọwọ́ àbí a kàwé támú kankan ṣe kakàn má máa tó bá jí láàárọ̀ ń gbà mí tẹ bá bọ́ síta báyìí ẹ kàn máa rán àwọn ọmọ yẹn ni wọ́n á máa rojọ́ abiola lówó jàbáṣà lọ ẹ̀rọ tọ́jọ́ lá lówó ju dangote lọ wọ́n á bẹ̀rẹ̀ sí agiu wọ́n á máa ta tẹ́tẹ́ wọ́n á máa ta bẹ́tì wọ́n á máa rojọ́ àwọn ọlámidé lówó ju bàdó lọ wọ́n á máa rojọ́ ẹni tí ò mọ̀ wọ́n rí ọdúnlalé lówó ju sọ́yọ̀rì lọ
e fe ti abalogun ati kini kan lo nja ma bere sin ri wo to woro won ma fa ro ojo won tafala ni ti o boju to lewu fojo waju wa to di generation ta wa yi olorun ko sanu wa ni tori ojo ola wa owo olorun lo King was you and you must sha. They won't so far pick up bone town will be one so. Cause go so be to my lad you a lay. Eh, what's it? Why you are to sing? I won't be seen lad you one low. Oh, be me. Lie it our way, lie sing. No, my former low, ya, we are quick, we are laptop. I will not to my tila, you will be I, my son, Sasha. To the college jail. Oh, be me, no, my former low, ba, no ban tababa jebua. Ba, no ban she bet night, jawa. Wa tun ma fun won wa tun lo ma gba number lowo wiri gbogbo nkan bayi o ni pe ko ni pe te ba bere lowo awon baba wa te ba bere lowo awon baba to bi baba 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 wa wa so awon na ti lo gba ri o de ni nton fi lo gba won amo e to n da ju ni pe kiyan ni ise lowo ko kawe abi ko ko se owo ki eyan mu lokoko dun kiyan de make sure pe ah ojo waju ohun ohun te pele mo tori tomode o ba ku agba lo ma da o ti omode o ba ku agba lo ma da o te ba fe ni gba ere ni lola te ba fe ni gba o ere ni lola te ba fe ni gba ere ni lola omo to ba se un o bi e ba so bolohun fe kun mo to o bi ma se fun o fe kun mo to o bi ma se fun akaga bo bere lu oyinbo o bi ma ro e o ba bere lu oyinbo o bi ma ro e ni ka pe awon omode awon to ndagba bo to nbo leyin wa won mo wi pe gbogbo n ta won ba da awon la won ma je pupo nu e ba tera mo se da da e ka ma so fun won e ka ma je ko yi won melo melo nu awon oluwo wa to ti e je sawawu wa ta jo ja kegbe to je bi olorun ti gbadura awon olorun ti ke won o ke won ju awon egbe won mi lo o ke won dada melo nu won lo ran ti ya melo nu won lo ran ti le melo nu won lo nse nti obi e ba fe fun kan to ti e wa to a se ka ti e so pe won wa se won akoko tojo ara won na ma akoko tojo ile won na kan to wa ran ti ka mo ma se ni ya je lo fun ya mi ni nkan mo ma se ni baba je lo fun baba mi ni nkan iyan akoko tojo ara e na iyan akoko tojo ara e na itori e la se gbodo ma tojo ara wa itori e la se gbodo make sure pe a gbodo ni ise lowo I can't be too loyal to test why. I'm going to be a good one. Owo die die ohun la ran fe abo aro ni la so fun omo loabi abo oro la so fun omo loabi to ba de inu e adodidi ati so ti wa fun awon omo wa ku olohun kan je kan gbo eyin obi e ma sadura fun omo yin ni gbogbo igba e ma ba won soro e je kun o ma gbo ke de ma be olohun fun won wi pe won ni sirin won ni sise won ni sile te won ni toju da mole ile aye won aro fun won ke de ma gba won ni moran laaro
lore kore bayi ba se gba yin mo ke ma so fun wi pe ojo ola o se pataki ojo ola o se pataki eh ki atubara wa so oro kan to tu se pataki ala oko inu ti e kokon bi mi inu bi mi gidigidi gan ni awon onimoto wa mo fe be won ku ojo awon onidanfo wa mo ba wi ku ojo ku shanu wa e mo do tan 150 naira tele won ti so di 150 ni tan 100 naira won so di 200 kilo de epo won ona o baje ju bo se wa tele lo tori pon ko ni ma ruwa atolokada ku nle awon wa gbowo le moto mo be ijoba ipinle ko mo be gbogbo awon alakoso mo be commissioner of transportation e je ba wa moju to oro yi tori ara ni awa mekunu ara ni gbogbo wa nigba ti yan tin wo moto 20 naira 50 naira tele to de be to pe 150 won ti 400 naira le eh ita won 100 naira won ti so di 200 won ti 400 naira le to de se pe boye po won kilo de tan naira wa lara eh chairman NURTW Alhaji Muslimu omo akisoya MC Olu omo ejo e ba wa moju to oro yi alase ni eyan dada de la mo yin si eyan dada ni yin emi fo so ya pe eyan dada ni yin ejo e ba wa ba awon eyan yin soro e je ku won ejo kon shanu wa ku won shanu wa eyan ati ririn daji ati ririn daji ko to de bi to nlo awon o pe ah ko won won to boyo won to ase kini ma tu gbe lo go boy ejo ti tori to lorun Alhaji Muslimu akisoya MC Olu omo e ba wa ba awon eyan yin soro tori to lorun e ba wa ba won soro e ba wa so fun won ki won ojo ki won wale ki won ojo ki won wale ki won mu owo moto ki won mu wale ko je ka ma wo ni le tan wo tele ko ma fara ni ara ilu ijoba fe je ki nkan ro wa lorun lo se ko ma ru wa ati okada ku nle mo tun ni royin ayo kan ti mo tu ri laarin ose ni o ti bi rafo olohun to bi e ka dupe lo governor Babajide Sanwo-Olu rafo ati kamri la kan ni mo ri mori kan loju elegba mori kan stadium mo tun ri kan na sister and about nisu lere wa bi bai mo ri won won fi ku ero won fi maruwa rafo won fi ku ero ah kọlọhun ko sanu wa kọlọhun ko ma fi yan ba wa jan lu yi kọlọhun ko sanu wa ko poverty o se to da won fi rafo ati camry la to gbe dada won fi ku ero won fi ku ero fi se transportation gba ti o si maruwa ti o si okada awon wa o kekela won fe se won wa fi rafo won fi maruwa won fi rafo ati camry la to gbe dada won fi ku ero won fi awon eyan wa fe sinu rafo won fe sinu maruwa inu rafo maruwa ti mo mi le olorun asaruwa won fe won wa fe sinu rafo won fe sinu camry la won jaye oloba adupe lowo ona governor Babajide Sanwo-Olu ko jo ko ba wa ko moto sita ko ba ko moto sita to mama fi gbe awon eyan ko de moju to iye ti won gbe moto lati le bus stop kan si keji ko make sure pe won moju to e je ba se le fa awon eyan Atike wa araba mi you want to live long you want to stay strong you want to live long and stay strong ogun bile afun ni won so pe lo yan pe lai si jabe e win je ogun je ma se logun we have doctor's prescription mon tenement mon tenement all on doctor's attention if you need solution mon tenement to ta ni o je ka ma lo si ile iwosan ka lo ma se ayewo ara wa lore kore nigba ku gba je ka ma lo si ile iwosan e mo ṣàkíyèsí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa wọn ò kí fẹ́ lọ sí ilé ìwòsàn wọn máa ń fẹ́ dá oògùn lò lọ́wọ́ ara wọn àbí kán bọ́ sí chemist ni doctor wọn iṣẹ́ pharmacy ó yàtọ̀ síṣẹ́ doctor
ise nurse o yato si se doctor e je ka ma lo sile iwosan ka lo ma sayewo ara wa ka ma sayewo ara wa lore kore boyo rin fo wa ni boya nuru wa ni boya awon kan se wa lagu ara ni e ka ma lo si ile iwosan ka ma lo ba doctor ka ma so to ba se wa fun ko de ma fun wa logun ile ise pataki pupo nitori ilera ara wa awon oloyinbo de so pe health is wealth beni health is wealth e ka ma sayewo ara wa ni gbogbo igba ka de ma lo ogun ti won ba ko fun wa in ti mo tu wa be so ni gbeyin gbeyin ni wipe e ka ma se ifupa wa fun awa ta ti le lomo koji odun e ka ma se ifupa wa ka ma se ayewo ito sugar wa boyo poju ni abo ti nlo le e ka ma wo ka mo pe ara wa dangaja a ni ko jiji a ni ba won pupo wowo a ni soku tomo tomo nkan kun ni se wa a ni sofo ti gbogbo ebi wa lagbara Olorun ire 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 lojo ori e ti ma fe ise lo lori eto teni o tun di ojo Saturday to bo laaro bayi Olorun a ma fun wa se a ma ri owo ta ma fi ra data ta ma fi rira wa ta ma fi gbora wa Olorun o le fi fun wa lagbara Olorun ire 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 lojo ori ire loju gbogbo wa ma ri e se mo dupe.